Ara mi ti foko aso, ese mi ti koko ata, emi o ya o baba. Se mo wa lamo ni dada, e je ka jo gbohun soke ka jo so. Wi pe enu mi ti koko kele, ara mi ti foko aso. O se mo garu. Ese mi ti koko ata, emi o ya o baba. Ọlọ́run gbogbo ayé ẹtì tó fi tọ́, gbogbo ayé kò ní báyé, gbogbo ọdún kò ní báyé lórí rẹ̀, ẹtì tó fi tọ́, ẹtì tó fi tọ́ olúwa. Ọlọ́run gbogbo ayé ẹtì tó fi tọ́, gbogbo ayé kò lè gbáyé, gbogbo ọrùn kò lè gbáyé olúwa, ẹtì tó ní tó. Ipa tó borí ipa, agbára tó borí agbára. Ọba tí ọmọ oníṣẹ́ ti ń fàyà kí. Alárágbà yíyá ọba tó lọ kọrin kése, ọba tó lọ kése kọrin. Òkè ni gbogbo tí oṣù àti àjẹ́ ìgbà rẹ̀. Ọba tí a pè nílé tó ń jẹ́ lóko àríró àlá. Ọba tó ń gbáwájú ilé wọlé, tó ń gbẹ̀yìn kò lè wọlé. Ọba tó ń dojú ti ọ̀tá olùfisùn nínú ayé wa. Ẹ̀yin lọ́wọ́ gbé gami ìrọ̀lẹ́ yìí lórúkọ Jésù ẹ̀gbà ọ̀pẹ wa. Orúkọ Jésù ẹ̀gbà ayé wa. Adéṣíwájú yìí ní ọ̀sán yìí, abẹ́bẹ̀rẹ̀ gbogbo báyìí olú àbá wa bẹ̀rẹ̀. Gbogbo agbára sàtánì lórí ọjọ́ òní ọlọ́run máa ṣe wọ́ṣẹ́. Gbogbo agbára ta wá ní ọlọ́run tí a kò rí tó fẹ́ máa jọ wọ́kọ́wọ́kọ́ láàrin wa lórúkọ Jésù lè máa rìn wọ́kọ́ lóyìnbó. Nípa gbogbo lónìí ìbùkún ọlá ńlá gbọ́jẹ́ tiwa. Jésù olúwa wa. Àwọn Yorùbá ló máa ń pòwe kan. Ẹ ìbèrè pé báwo ló ṣe ń pa. Wọ́n máa ń ní ọkùnrin tó sun lára fọkùnrin. Kí ló ń ṣe? Kò fáwọn iṣẹ́ ló ń ṣe o. In fact, mo dúpẹ́ wọ broda ẹ̀. You still coming on stage? Yes, wọ́n ṣe ń padà wọ̀ lórí stage. Akàn sáré ní kasáré fi wọn fún ọba díẹ̀. That's not his performance. Wọ́n ṣe ń padà wọ̀. Now I want to officially invite my wonderful brother in the house. Àwọn ni wọ́n máa bá wa tukọ̀ òní. Nítorí pé mo ní wọn lẹ́gbẹ̀ẹ́, mo máa ń yọ̀ sí wọn lọ́rùn gan. Kò dẹ̀ síbi tí wọ́n rẹ́tì mi sí. Èmi ti wáyé bẹ̀ wá. Ẹ máa wo bíbélì sọ pé nípa ìṣe wọn àti wọn láti mọ̀. Wọ́n bá gba máìkì máa sọ̀rọ̀ sí mi. Ẹ jẹ́ ti di asọ́lẹ̀. Sọ àwọn bá ti sọ. Màbí àti mọ̀ pé mo ti ṣe introduction ọ̀nà ìbílẹ̀. So àwọn máa bá wa darí ètò tòní. Àwọn ni ọlọ́run ń yàn torí pé ọ̀pọ̀ la pè. Bíbélì jẹ́ pé yóò wá pé díẹ̀ la rí díẹ̀ la yàn. So àwọn tí wọ́n máa tukọ̀ yẹn àwọn náà ni máa pè ní sí. In person of tàbá ti ń gbọ́ GMI, àti ń gbọ́ ní Bond FM, àti ń gbọ́ ní Radio Lagos, àti ń gbọ́ ní Èkó FM, GMI, that is Gospel Melody International. Ẹ jẹ́ ká pàdé ọkùnrin Jésù bó ṣe ń bọ̀ níwájú. Evangelist Olumide Ajayi, the GMI himself.